Oluwa seun to fun emi ati iwo ni ore ofe loni lati wa sinu adura yi. Adura ti Oluwa fi simi lokan lati gba fun oni wi pe bi o ti wu kori awon omo re yo se rere laye. Pe bi o ti wu kori awon omo re yo se rere laye. Bi o ti wu kori awon omo re yo se rere laye. Oluwa ti o gba fun Manase lati pada wa se rere yo je ki awon omo re ko se rere. O ti le ma ro wi pe nje aye omo yi yo dara bayi. O ti le ma so pe odidi emi onigbagbo ti Olorun si fun lomo ti mo gbianju lati to omo mi ni ona ti yo to ti Oluwa si so fun mi wi pe ti o ba dagba pe ko ni kuro ninu re ki lo de ti aye omo mi fi ri bayi. Sugbon mo so fun o ma se so ireti nu Oluwa to ra Manase pada to so di omo Olorun pada yo ra omo re pada omo re yo pada di omo Olorun yo si se rere ma gbagbe omo ni nokuno ohun na se ti e o lo sugbon Oluwa da pada mo gbadura fun awon omo re nibi kibi ti onikaluku won ba wa bo ti wu ki ojo ori won ko kere tabi ki o po to mo so loruko Jesu wi pe awon omo re ti o ti sako won pada wale ni oruko Jesu Kristi te Nazareti gbogbo eyin emi eyin obi ti e ti e ni ibanuje lori awon omo yin Jesu Kristi yo pa ibanuje eyin re ni oruko Jesu Kristi te Nazareti gbogbo eyin eyin obi ti e ti so ireti nu nipa awon omo yin bi Oluwa ti wa bi emi re ti nbe ireti yin ninu Kristi koni abako ko ni gba ibanuje mo ni oruko Jesu Kristi te Nazareti gbogbo omo to ti n gbe igbe aye oninakuna Oluwa yo da emi won pada Oluwa yo da ara won pada Oluwa yo da aye won pada Oluwa yo tu aye won se be ni mo so loruko Jesu Kristi te Nazareti iwo obi yen o ma so ireti nu iwo se ireti ninu ti Kristi nitori pe yo dara fun omo re o ni sasenu lori awon omo re be ni mo so loruko Jesu Kristi ekun re ati omije re Oluwa nu kuro nipa ti awon omo re won ma gbo ohun Oluwa lowolowo won o bere si yi pada lowolowo won o bere si di rere lowolowo won o bere si se rere lowolowo be ni yori ayo re yo kun awon omo na won pe o ni alabukun fun ayo won ati isegun won yo daju kuro lowo ese kuro lowo aye be ni yori ayo ni so omo re di idakuda mo so loruko Jesu Kristi ti Nazareti aye o ni so omo re di idakuda omo re ko ni di idakuda kuda Jesu yo ra omo re pada aye omo re yo dara aye omo re yo loju be ni yo ri ogo ni fun Olorun loke orun Jesu Kristi Oluwa wa amen.